dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn odi, ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé Ọlọ́run aláàánú wa, a dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ ńláńlá tí a rí gbà láti tún rí ọjọ́ ẹtì mìíràn nínú oṣù kẹfà. A gbé yín ga Ọlọ́run aláàánú nítorí gbogbo ohun tó jẹ́ ẹtì nínú ayé wa, nínú iṣẹ́ wa, nínú ẹbí wa ni ẹ̀yin Olúwa yóò bá wa mú kúrò, àti wípé ọ̀rọ̀ tẹ́ ò gbọ́ lénìí o kò ní lòdì sí wa ní ọjọ́ ìdájọ́ o. A ó jẹ́ olùgbọ́ àti olùṣọ́ ọ̀rọ̀ náà nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ ẹni ọjọ́ ẹtì ọjọ́ 21 oṣù kẹfà. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ọ̀tá ìkẹyìn, ọ̀tá ìkẹyìn. A mú àkọ́sórí wa nínú ìwé Kọ́ríńtì kínní orí ìkàndógún ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Kọ́ríńtì kínní orí ìkàndógún ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Ikú ni ọ̀tá ìkẹyìn tí a ó parun. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé Kọ́ríńtì kínní bákan náà orí ìkàndógún ẹsẹ̀ ìkarùndínlọ́gọ́ta títí dé ẹsẹ̀ ìkejìdínlọ́gọ́ta tí ó kà báyìí pé ikú oró rẹ dà, ìṣà òkú ìṣẹ́gun rẹ dà. Oró ikú ni ẹ̀ṣẹ̀ àti agbára ẹ̀ṣẹ̀ ni òfin, ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ẹni tí ó fi ìṣẹ́gun fún wa nípa Olúwa wa Jésù Kristi. Nítorí náà ẹ̀yin ará mi olùfẹ́, ẹ máa dúró ṣinṣin láì yẹsẹ̀, kí ẹ máa pọ̀ sí ní iṣẹ́ Olúwa ní ìgbà gbogbo, níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé iṣẹ́ yín kì í ṣe asán nínú Olúwa. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ẹtì. Ọ̀tá oríṣiríṣi ni ènìyàn ní o. Èyí tó kẹ́yìn tí gbogbo ènìyàn yóò kojú ní ikú o. Gẹ́gẹ́ bí ìwé Kọ́ríńtì kínní orí ìkàndógún ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Ikú ni ọ̀tá ìkẹyìn tí a ó parun. Ikú rí ọ tí òun bá àwọn ọ̀tá yòókù fà á, ó sì takété, ó dúró de àkókò ìkẹyìn láti fò mọ́ ọ. Kò sí ọ̀nà tí a lè gbà yẹra fún ikú. Ìwé Hébérù orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n ó sọ pé a ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Nítorí náà gbogbo wa ló máa kú o. Gbogbo ọba, ààrẹ, olùṣọ́ àgùntàn àti alábòjútó gbogbogbò ni yóò kú. Bí Èlíṣà ṣe ní ìfàmì òróró yàn tó, síbẹ̀ Èlíṣà kú o. Ọpẹ́ ni fún Jésù Kristi tí ó ti ṣẹ́gun ọ̀tá ìkẹyìn ènìyàn. Ní ìwé Kọ́ríńtì kínní orí ìkàndógún ẹsẹ̀ ìkọkànléníogójì títí dé ẹsẹ̀ ìkẹtàdínlọ́gọ́ta, bíbélì jẹ́ kó hàn gbangba pé a gbé ikú mì ní ìṣẹ́gun. Tí o bá jẹ́ ìyàwó Jésù Kristi tí o sì fi ara jì fún sísin Ọlọ́run ní ẹ̀mí àti òtítọ́, ikú jẹ́ ẹṣin tí yóò gbé ọ lọ sí ilé ológo rẹ lókè. Àwọn tí ó ti di àtúnbí ni kò yẹ kí ó máa bẹ̀rù ikú, nítorí ikú mú àwọn Kìrìsìtẹ́nì lọ sí ọ̀run rere ni o. Ó mú àwọn ẹlẹ́ṣẹ̀ lọ sí ikú kejì. Lẹ́yìn tí ẹlẹ́ṣẹ̀ kan bá ti kú ní ayé, a ó ṣe ìdájọ́ rẹ̀, a ó sì rán lọ sí ọ̀run àpáàdì. Ìwé orin Dáfídì orí ìkẹsàn ẹsẹ̀ ìkẹtàdínlógún. Jésù sọ nínú Lúùkù orí ìkejìlá ẹsẹ̀ ìkarùn pé ṣùgbọ́n èmi ti sọ ẹni tí ẹ̀yin yóò bẹ̀rù fún yín o. Ẹ bẹ̀rù ẹni tí ó lágbára lẹ́yìn tí ó bá pa tán láti wọnú sí ọ̀run àpáàdì. Lóòótọ́ ni mo wí fún yín, òun ni kí ẹ bẹ̀rù. Ní ọ̀run àpáàdì, àwọn ẹ̀mí èṣù yóò máa fi ìyà jẹ àwọn ẹlẹ́ṣẹ̀ nígbà tí wọ́n dúró fún ikú kejì. Lẹ́yìn tí ìgbàsókè ti ṣẹlẹ̀, ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn àti àwọn ìṣẹ̀lẹ̀ mìíràn yóò ṣẹlẹ̀. Ìwé ìfihàn orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkeje títí dé ẹsẹ̀ ìkọkànléníogún. Lẹ́yìn èyí tí a ó sọ Èṣù àti àwọn ọmọ ogun rẹ̀ sínú adágún iná. Àwọn tí a kò bá rí orúkọ wọn nínú ìwé ìyè ni a ó jù sínú adágún iná o, pẹ̀lú Èṣù àti àwọn ọmọ ogun rẹ̀. Ìwé ìfihàn orí 20 ẹsẹ̀ ìkẹrìnlá títí dé ẹsẹ̀ ìkarùndógún. Ìfihàn orí 21 ẹsẹ̀ ìkẹjọ. Èyí ni ikú kejì. Èyí ni ikú tí ó yẹ kí o máa ṣe ohun gbogbo láti má ní ìrírí rẹ̀ rárá. Gbogbo ẹni tó bá kú ikú kejì ni a sọ sínú adágún iná, níbi tí iná àti ẹyin iná yóò ti máa jó wọn títí láéláé. Wọn yóò jẹ́ alábàágbépọ̀ pẹ̀lú Èṣù àti ẹ̀mí èṣù. Tí o bá rí bí ẹ̀mí èṣù ti rí, o kò ní fẹ́ láti wà ní ibi tí ọ̀pọ̀lọpọ̀ wọn yóò ti yí ọ káàkiri títí láéláé. Kò sí ìgbádùn ẹ̀ṣẹ̀ kankan tó yẹ kí ó yẹ láti mú ọ parí sínú adágún iná. Kò sí rárá. Kókó ọ̀rọ̀, ìwà aṣiwèrè ni o láti dá ẹ̀ṣẹ̀ nítorí
ó máa gbé ni lọ sí adágún iná ni o. Má jẹ́ aṣiwèrè. Jẹ́ ká sọ pé bàbá mi Olúwa ṣàánú fún mi, má jẹ́ kí n jẹ́ aṣiwèrè. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ó lè rán mi lọ sí ọ̀run àpáàdì, oore ọ̀fẹ́ láti kọ̀ wọ́n sílẹ̀ lónìí, Olúwa gbé wọ̀ mí. Fún mi ní oore ọ̀fẹ́ láti kọ̀ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí ó lè rán mi lọ sí ọ̀run àpáàdì. Ọlọ́run jẹ́ kí n rí ọ o, kí n tó rí ikú. Olúwa yóò gbọ́ àdúrà wa ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa comment, ẹ máa bá mi share kí àwọn ènìyàn lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Kí Olúwa kí ó bùkún fún wa. Ìpàdé wa bí oyin ó dàbọ̀.